mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore tó ṣe lórí ayé mi, lórí ilé mi, lórí ẹbí mi. Bóun yẹn sókè díẹ̀. Mo gbé Ọlọ́run ga, Ọlọ́run tó jẹ́ kó sọ pé ṣèbí every Wednesday kò lè ṣe kó má lọ sí ṣọ́ọ̀ṣì. Mo yin Ọlọ́run tó jẹ́ kí n sọkún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè lórí ọmọ tí mo gbé lọ́wọ́ yìí. Níjọ́ Sunday, àjìjọ wá sí church ni, kò sí kankan tó ṣe. So ìgbà tó wá dijọ́ Sunday mọ́jú Monday yẹn. So ìgbà tá a ṣáà sùn, mo ṣáà rí pé bó ṣe sùn yẹn, á tún kígbe, màá ṣàtúnṣe sọ́ọ̀rì lójú oorun, á tún sùn. Ó máa yá tún sọkún díẹ̀, ìgbà tó yẹ ó kàn wá sọkún yìí ó fò dìde. Mo wá gbé wá sí ẹ̀gbẹ́ mi. Ó ṣàṣì sí ẹ̀gbẹ́ mi, ìgbà tílẹ̀ máa mọ́ mo á discover pé ó dọ̀ somehow. So ìgbà tó wá tó time tí dáàdì ẹ̀ fẹ́ máa lọ ibiṣẹ́ aṣáàgbéjáde bí ọmọ yóò ṣe lè rìn mọ́ nìyẹn. Kò lè rìn rárá. If tẹ́ bá gbé tí bá fẹ́ gbé báyìí, a kígbe gbogbo ẹsẹ̀ méjèèjì báyìí ó ti weak. Kò lè rìn mọ́. Dáàdì ẹ̀ ṣàwọn pé kò sí kan tá ṣàṣe, mo ṣàfún lóògùn, mo ṣe everything. Mo bu omi ṣọ́ọ̀ṣì, mo fi fẹ́ẹ̀sì, máa ṣàfomi yẹn rọ́ọ̀bù ẹ̀, máa tún fi àná ètò ẹ̀, máa fi pa ẹsẹ̀. Mo ṣàwọn wò títí ìgbà tí ò change. Ìgbà tó yá mo ṣe pé dáàdì nìyẹn, dáàdì ṣáà ní pé kí n máa gbé bọ̀ ní ẹ̀káńtà báyìí. So mo gbé Ọlọ́run ga, Ọlọ́run tó jẹ́ kí ayé kan sọmọ di àrọ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ìgbà tí mo ṣáà gbé dé ṣọ́ọ̀ṣì, mo ṣáà ṣe bá mi pray fún tọ́wẹ̀ fún tí máa gbé dé dáàdì ní kí n máa gbé ọlé kó lọ sùn. Bó dẹ̀ ṣe máa sùn ìgbà tílẹ̀ máa fi mọ́, Ọlọ́run dẹ̀ gbà. Alábìàmọ́ pàtẹ́wọ́ kí gbọ́dọ̀. Ọmọ ló ń sá kiri o, ẹ pàtẹ́wọ́ ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run ayé ológun agbé.